Yorùbá ò jíire bí o. Yorùbá ọmọ odù tó dá wà. Yorùbá ló lọ́gbọ́n, Yorùbá ló nímọ̀. Àwa la ní ká sọ̀rọ̀ ká fa kò mú òkúnnú rẹ̀ yọ. Gbogbo ọmọ Yorùbá nílé àti lẹ́yìn odi mo kí yín o. Àní mo kí yín tẹ̀sọ́tẹ̀sọ́, mo kí yín talágbára talágbára. Mo kórí adé pátápátá nílẹ̀ Oòduà. Àtàwọn ọrùn ìlẹ̀kẹ̀ pátápátá gbogbo yín ni mo kí. Gbogbo ẹ̀yin abiyamọ ayé àti tòde ọ̀run. Wọ́n mọ̀ káyìn náà o. Ẹ̀jẹ̀ ìjìnjì tí mo jí mo pàdé àwọn àgbààgbà mẹ́ta lóríta mẹ́ta pẹ̀lú ẹ̀bùn mẹ́ta lọ́wọ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta látọ̀dọ̀ alábàámẹ́ta. Èkíní ló fún mi lẹ́sùn orógbó. Ó ní kí èmi àti gbogbo àwọn tó hùn mí dùn mọ́ létí ó gbọ́ bí olúgbogbo tí í gbó. Èkejì ló fún mi léèkú àpẹ́. Wọ́n ní kí n pẹ́ torí pé àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ tẹ̀nà. Ẹ̀kẹta ló wá fún mi léwé ọ̀mẹ́sẹ̀mẹsẹ̀ wípé tí èmi àti àwọn olólùfẹ́ mi bá lọ́gbọ̀ ọdún láyé, wọ́n ní ká yé wọ́n dùn kálẹ̀ bí ìtẹ̀wé oyin. Èmi ọmọ ọ̀rọ̀ ti jorógbó nílé ogbó. Àní kọ́ mi ó lè bá àgbó kékeré. Bó jọ̀gẹ̀dẹ̀ lọ́dẹ̀ẹ̀dẹ̀ kọ́ mi ó lè bá àdẹ̀ dáadáa. Bó ti jèkúrò rí àkó kọ́ mi ó lè bá àyè kóróko. Tó ìṣẹ́ ta arán kò ní í jẹ́fẹ́ yẹ o. Àlẹ́ ìta arán fà ní í jẹ́fẹ́ mọ̀tẹ́kùn. Òkò kì í kábàámọ̀ ṣe ẹyẹ. Bẹ́ẹ̀ ọ̀fà kì í kábàámọ̀ ṣe tó fẹ́ jẹ́fẹ́ mọ̀tẹ́kùn. Iṣẹ́ tí bàbá mi ọ̀rọ̀ rán mi sí gbogbo ìran Yorùbá ni mo fẹ́ jẹ́ yìí o. Ọlọ́run ọba ìbà. Ìbà bàbá mi ìbà. Ọmọ Yorùbá o. Ẹ dákun ẹ jẹ́ afura o. Àní pánsá òfura pánsá jánu ná. Àjọ òfura àjájì. Bónílé ò bá afura ńkọ́. Olè ó mọ̀ kó lọ. Àbí òrò ń tẹ̀sẹ̀lẹ̀ ńlẹ̀ bí? Ìró ogun látún. Ìró ìjà lọ́sì. Oríṣiríṣi ìròyìn tó ń dẹ́rù bani là ń gbọ́ nílẹ̀ yìí. Ọ̀rọ̀ wá di kọ́lọ́rí dorí rẹ̀ mú ìdánjọ́ wèrèwèrè. Àwọn kan ní kò ságbàmọ́ nílẹ̀ Oòduà wípé àwọn àgbà kan ló kù mbẹ́. Bonírọ́ ni o. Wọ́n pé ọ̀lẹ́nìrán Yorùbá. Wọ́n ní kí wọ́n tutù ẹ̀ dànù. Ó fi yé wọn wípé àwọn àgbààgbà alálùbáríkà pọ̀ nílẹ̀ Yorùbá tí wọ́n ń fẹ́ ìrọ̀rùn tí wọn ò sì fẹ́ kí ìran Oòduà kó kú sóko ìsìnrú. Ó tún sọ wọn mọ́ ẹ pé ìran Yorùbá kì í sọlẹ̀. Ẹjọ́ làwa ń kọ́, àwa kì í kọjá. Ìran tó lọ́dùmarè yọ́nú sí. Ìran tó bẹ̀rù Olódùmarè ní ìran Oòduà. Àwa la làṣà, àwa la lèdè. Gbogbo rere tó lọ́dùmarè dá sílé ayé, ilẹ̀ Yorùbá ló pọ̀ sí i. Àní láti gba àwáṣẹ̀ táyé ti ń jáyé, téèyàn sì ń bẹ nínú rẹ̀. Ìran Yorùbá ti wà nípò aṣíwájú. Nígbà tí ajá Yorùbá ń ṣẹlẹ̀, igbó rere ní ọ̀bọ àwọn ẹ̀yà tó kù nílẹ̀ yìí wà. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ọmọ Yorùbá o. Ẹ dákun, kí ló ṣe ìran ọmọ aládé tí náà wá ń jó àjò rẹ̀yìn ní gbogbo ọ̀nà lórílẹ̀‐èdè Nàìjíríà? Kí ló dé tíran Yorùbá di adámọ̀ lè ṣe nínú ọ̀rọ̀ òṣèlú? Kí ló dé tẹ́rọ ran Yorùbá ò jọmọ́ nínú ètò òṣèlú? Gbogbo yẹn tá a gún lódì kókó, ọkà tá a rò dé yàyà. Àyàn kúkúrú asunlé, apá mẹ́ta pàdánù, àtúpàtẹ ẹ̀lẹ̀kẹ̀. Ó dàtí ọ̀run la máa lọ. Bí àwọn olóṣèlú kan bí wọ́n ṣe ń fogún ọ̀kẹ́ rà wá wọlé, àwọn kan tún fi 40 ọ̀kẹ́ rà wá jáde. Ọmọ Yorùbá tí Gàmbàrí bá yọ́nú sí ní dẹ́kun àṣẹ. Awólọ́wọ̀ gbìyànjú, wọ́n ní kò sáyé eré pé ò sáyè fún. Olóyè Olúfàlàyé náà gbapò tí nígbà kan kò mọ̀ ráyè lọ. Mọ̀ṣúdì Káṣímọ̀ wọ Ọláwálé Abíọ́lá, òun náà díje lọ́jọ́sí. Gbogbo ayé ló jẹ́rìí wípé Káṣímọ̀ ló jáwé olúborí. Gàmbàrí dojú èsì ìwọ Abíọ́lá bolẹ̀. Síbẹ̀síbẹ̀ ọmọ Yorùbá ò rántí orin Ògúndé tó sọ wípé Yorùbá ronú o. Àwọn kan ló fúngun Mọ́túndé Bákàrè lọ́jọ́sí. Wọ́n ní kí ló kan bàbá nínú ọ̀rọ̀ òṣèlú. Bàbá oní bàbá yà á jáwọ́, ó kọjú mọ́ sí Olúwa. Iná ti wá jó lórí kókó. Àníná ti jó lórí kókó wàyí. Gbogbo ẹ̀yà tí ń bẹ nílẹ̀ yìí láwọn ò ṣe mọ́. Wọ́n ní kàkà kájá ó sàkàkù ẹkùn kí kálukú ó dá ọdẹ wọn ṣe. Ìṣẹ́dé ọmọ aláṣẹ jẹ Òwòrè ọmọ aláṣẹ là. Gbogbo ẹ̀yin àgbààgbà nílẹ̀ Oòduà, àsìkò ti tó tíran Yorùbá gbọ́dọ̀ parapọ̀ ṣọ̀kan láìbí tòṣèlú kíran Yorùbá lè bọ́ lọ́wọ́ ogun aninilára. Àìmọye sẹ́ńtúrì ló kọjá lẹ́yìn ikú Odùduwà títí dòní ni wọ́n rántí akọni nílé lóko. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá àtàtà ni wọ́n ti wọ káàlẹ̀ lọ. Bí ayé bá sì ń jáyé tẹ́nìyàn sì ń bẹ nínú rẹ̀, orúkọ wọn ò lè parẹ́ láíláí.
Jeremiah Ọbáfẹ́mi Awólọ́wọ̀ jáde láyé ní ọdún 1987 títí di òní ní gbogbo ayé ni wọ́n rántí iṣẹ́ ribiribi tí bàbá Ọláyínká gbélé ayé ṣe. Orúkọ rẹ̀ kò sì parẹ́, kò sì lè parẹ́ láéláé. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n fi sọrí Awólọ́wọ̀ ọmọ Yorùbá àtàtà. Òní MKO Abíọ́lá náà ọkọ̀ Simbiat bàbá Kọ́láwọlé tó náà wọ káàlẹ̀ lọ́jọ́sí. Ọjọ́ wo l'Abíọ́lá kú ná tí gbogbo ayé gbàgbé rẹ̀. Ìjọba àjòná tó fẹ́ fi yunifásitì Èkó dá a lọ́lá. Ọ̀pọ̀lọpọ̀ ló yarí, wọ́n ní kò tó sábíọ́lá. Àwọn kan fi MKO wé Awólọ́wọ̀. Ẹ gbọ́, báwo la fi ṣe ju èbó àbí papapọ̀ mẹ́pọ̀n ni? Ẹ̀yin ẹ béèrè lọ́wọ́ ọmọ tọ́mù sì ń rùn lẹ́nu rẹ̀ wípé ta ni ń jẹ́ Awólọ́wọ̀. Yóò béèrè lọ́wọ́ yín wípé ṣé Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀? Ǹjẹ́ ò ti dá ń béèrè yín bí? Ẹ wá béèrè lọ́wọ́ ọmọ ogún ọdún wípé ta ni Mọ̀ṣúdì Abíọ́lá, nínú kó béèrè wípé ṣé èyí tó ń so bàtà lókè odò tàbí kó máa wò yín bí orí ẹran tí wọ́n ti pa. Ó pé 30 ọdún ládùn yìí tí Awólọ́wọ̀ bàbá Ọláyínká ti wọ́ káàlẹ̀ lọ. Síbẹ̀síbẹ̀ orúkọ rẹ̀ ò parẹ́. Ọjọ́ wo l'Abíọ́lá jáde láyé títọ́ ọmọdé tàgbà tí yá sáré gbàgbé akọni. Iṣẹ́ l'Awólọ́wọ̀ ṣe nílẹ̀ Yorùbá tórúkọ rẹ̀ kò lè parẹ́ tí kò sì ní parẹ́ láéláé. Iṣẹ́ yìí kan náà l'Abíọ́lá ṣe nílẹ̀ Yorùbá tí afẹ́fẹ́ ti yára sáré gbé orúkọ bàbá lọ. Àdó àkùkù sí fòkú bí ọ̀rọ̀ Yorùbá, iṣẹ́ ọwọ́ rẹ̀ ni ó máa tọ̀ ọ́ lẹ́yìn. Àní gbogbo wáàsí àti atótónu mi kò kúrò lórí ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin tá à ń wò gẹ́gẹ́ bí aṣíwájú. Ṣé orúkọ ọ̀pọ̀lọpọ̀ tí yín náà kò ní parẹ́ lẹ́yìn tẹ́ ẹ bá parí? Ọ̀rọ̀ òṣèlú ti wá sọ ọ̀pọ̀ àgbà ilẹ̀ Yorùbá di ọ̀tá àwọn ọmọ bàbá rẹ̀. Bí àwọn kan ṣe ń fowó rà yín wọlé ní àwọn mìíràn tún fowó rà yín jáde. Ìran Yorùbá wá ń jìyà lọ́wọ́ àwọn ìjọba amúnisìn. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ yìí ẹ ò sì rí nǹkan ṣe sí i. Ìṣòro ẹ̀sìn àti òṣèlú ó ti mú ìṣọ̀kan kúrò nílẹ̀ Oòduà. A wá di ọ̀tá ara wa láìro tàwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn wa ọ̀la. Àwọn kan mà ti ṣèlú rí nílẹ̀ yìí tààrà tu tẹrú tọmọ. Àwọn ènìyàn ń kọrin kí wọ́n, àwọn ń kọrin kí awo wọn, awo wọn ń kọrin kí Ifá, Ifá ń kọrin kí Olódùmarè. Bẹ́ẹ̀ làwọn kan ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́ tí ẹni tó sanra tẹ́lẹ̀ ti gẹ bí ẹja ń pa ńlá. Ọmúgbẹ láyọ̀ ọlọ́mọge. Ìgbà yìí ni tíṣà ń ṣalábàárù tí baálé ilé ń ṣagbe kó tó jẹun. Àwọn ọmọbìnrin wá dolówó ònàbì, ọ̀dọ́kùnrin di kólékólé, wọ́n di dánàdánà. Ọjọ́ ọ̀la ìran Oòduà sì ń bàjẹ́ lójú yín. Ẹ̀yin olóṣèlú ilẹ̀ Oòduà, ebi olùyànpa nílẹ̀ yìí rí. Ayédáyé Abíọ́lá ebi yọ kóńdó lọ́wọ́, ó lù ní ipa. Ẹ̀fún ni ká pè yín ní àbẹ́ẹ̀dì àbí ká kú sọ pé gbogbo wa láti jẹ́ dòdò, ẹnu wa sì ti kọ òdodo. Gbogbo àwọn tó yẹ kí wọ́n fogun jagun ìṣọ̀kan àti òmìnira Yorùbá ti pàlànàdà. Ohun tí ò lè ṣe ọmọ Yorùbá lóore ni wọ́n ń gbéga. Mo kọjọ́ ọmọdé àgbékọ́rùn rókò nígbà tí Nelson Mandela wà lẹ́wọ̀n lọ́jọ́sí. Gbogbo olórin, eléré orí ìtàgé àti sinimá àtàwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ní gbogbo ilẹ̀ Áfíríkà, pàtàkì jùlọ nílẹ̀ Nàìjíríà, ni wọ́n fẹnu jagun òmìnira fún Nelson Mandela àti ilẹ̀ South Africa. Ọmọ Oòduà ti ṣíwọ́ ọ̀yà jíjẹ nílẹ̀ yìí. Ìyà ló kù tó ń jẹ ìran Oòduà. Kò sì sí olórin, eléré sinimá tàbí sọ̀rọ̀sọ̀rọ̀ torí tìran ìró. Ọ̀rọ̀ wá di gbóǹkó jabele. Kálukú ló ń ṣe tiẹ̀. Ohun tó bá wù ní kálukú, òun ni kálukú ń ṣe. Àsìkò yìí ni mo ṣẹ̀ṣẹ̀ gbà wípé iṣẹ́ ńlá ni Fẹlá Aníkúlápó, Hubert Ògúndé, Gani Fáyẹ̀mí, Gbẹ́ngà Adébóyè àti àwọn afọ̀rọ̀jagun ọmọ Yorùbá mìíràn ṣe kí wọ́n tó wọ káàlẹ̀ lọ. Ayé òròjà ooo, ìdájọ́ kù sí dẹ̀dẹ̀. Ayé òròjà, wọ́n ní gbogbo wa pátá la ó jiyàn tá àgbélé ayé wa ṣe. Ẹ̀yin àgbààgbà nílẹ̀ Yorùbá, ẹ̀yin ara ṣe gírímọ́káì nígbà tí ẹ ṣì wà lókè èèpẹ̀ o, kí ẹ má bàa jẹ ìran ìgbé. Agbára ìjìjàngbara tó bọ́ sọ̀nù lọ́wọ́ àwọn ọ̀dọ́ àti ọmọ iléèwé mà ti padà. Àbẹ́yìn ò sí nílùú ni nígbà táwọn ọmọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama gbé pẹ́rẹ́ kíkaná. Èlú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, bẹ́ẹ̀ ò bá rántí ìyẹn nítorí ọjọ́ ti pẹ́. Ó yẹ kẹ́ ẹ rántí Consulted Authority níbi tí àwọn ọmọ yunifásitì ti mú nǹkan nílẹ̀ pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣẹ́bẹ́yìn àgbàlẹ̀ sọ wípé bí onílé bá ti ń fà parí iṣu hàn lẹ́jọ́. Ìtumọ̀ èyí ni pé ẹ gbéra sọ, ẹ wá máa lọ ilé yín. Bí ọwọ́ ò bá sì ṣe é sán mọ́, kíkálà kà sórí. Ìgbéyàwó
tá a bẹ́rù dọmọ ṣe ní nǹkan bíi 100 ọdún ó lé kò mọ̀ gbé wá mọ́ ilé ti yá ẹ dákun ẹ jẹ́ a máa lọ. mo gbọ́ wípé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ṣe ìpàdé nílẹ̀ Ìbàdàn lọ́jọ́sí tí ìpàdé yẹn bá ti yẹ̀ lórí ọ̀rọ̀ ìṣọ̀kan òmìnira àti ìgbáyégbádùn ọmọ Yorùbá ẹ̀yà àtúpadà tún ìpàdé yín pè kí òkété ó tó bórù mọ́ yín lọ́wọ́. ẹgbẹ́ ọmọ Yorùbá l'Amẹ́ríkà àti ní Canada, ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà, Oòduà Progressive Union, Oòduà People's Congress, ẹgbẹ́ Talakọni, ẹgbẹ́ òmìnira Yorùbá, ìgbìmọ̀ àwọn àgbà Yorùbá kárí ayé àti ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ tó pa ìran Oòduà pọ̀ nílẹ̀ yìí àti lókè òkun. ẹ dákun ẹ jókòó yí tábìlì po lórí ọ̀rọ̀ ìran Oòduà kí ara lè tu tẹrú tọmọ. Olúgbọ́n ṣe eré ló fi ríre mú, àrẹsẹ̀ ògbàbọ̀dé la fi ń rántí rẹ̀ sí rere. Ọ̀ràngún ò sójú kòkòrò lórúkọ rẹ̀ kò fi parẹ́ o nílẹ̀ Oòduà. tẹ́ ẹ bá kọ̀ láti yọ ìran Oòduà kúrò nínú òfin, ìran yìí àtẹ̀ tó ń bọ̀ kò ní súre fún yín tọmọtọmọ. ẹ ṣeun mo dúpẹ́, ẹ ṣeun mo dúpẹ́. tó àìtọ́gbọ́n ká mọ̀ kan lé o, àìtọ́nà ká mọ̀ kọjá. bàbá wa gbàwòrán gẹ́gẹ́ títí ibi kan láàforí ẹ̀ tì sí o, ibi tá a fi ọ̀rọ̀ mọ̀ràn sí ìran Oòduà tí wákàtí tì sí rèé o. ẹ ṣé mo dúpẹ́ o gbogbo ẹ̀yin àgbà nílẹ̀ yìí